pray, take control in the mighty name of Jesus. Every influence of the power of darkness, every influence of the power of Lucifer, I bind right now and I cast it to hellfire in the mighty name of Jesus. Let there be light, O Lord. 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 Thank you, Father. At the end of this program, O Lord, let there be miracle. Let there be signs and wonders. Let there be healing. Let there be deliverance. Let there be redemption. In the mighty name of Jesus. Thank you, Father. In Jesus' mighty name, I pray. Amen, amen, and amen. In Jesus' name. Once again, I welcome you to this hour of redemption. Mo kí wa káàbọ̀ sí orí ètò àkókò ìràpadà. Mo rò pé ẹ̀yin náà délé ẹ ti gbáradì, ẹ ti múra tán láti bá Ọlọ́run pàdé. Bí ẹ̀dẹ̀ sí ṣe láti bá Ọlọ́run pàdé, Ọlọ́run náà yóò bá yín pàdé ní orúkọ Jésù Kristi. The topic that God lay on my mind is when a land is cursed. When a land is cursed. Nígbà tí a bá fi ilẹ̀ gégùn. Nígbà tí a bá fi ilẹ̀ gégùn. Kí ló mú àkòrí yìí wá? I was praying concerning a lot of things, and I just dab into praying for our country, our beautiful country, Nigeria. And God opened my eyes to see the mystery that I've never seen before concerning that great giant of Africa called Nigeria. And the reason why our problem, continue to manifest, to multiply without having any tangible solution to it. God revealed a lot of things, but the few that I'm able to share, I will try and share it with you, children of God. And I pray that that country, that great country, Nigeria, shall be great again in the mighty name of Jesus. That country, Nigeria, shall bounce back to our greatness in the mighty name of Jesus. The glory of God will manifest over that country in the mighty name of Jesus. Whether the devil like it or not, the destiny of that country, Nigeria, shall be fulfilled in the mighty name of Jesus. No matter what the devil tries, no matter the war that he waged against that country, Nigeria shall be great again in the mighty name of Jesus. I believe that my country, Nigeria, shall be great again in the mighty name of Jesus. Now, when a land is cursed, nígbà tí a bá fi ilẹ̀ bú, kí ló máa ṣẹlẹ̀? Nínú ìwé Genesis orí kẹta ẹsẹ̀ kẹtàdínlógún, the book of Genesis chapter 3:17, something happened in that passage, and that is the first place that God Almighty put a curse. God put a curse on the ground. God put a curse on the ground. Ẹ ká gbàgbé pé ilẹ̀ tí a wà, tèmi àti èyí tí a wà ní orí rẹ̀ yìí, ohun gbogbo tí ayé nílò, not one country, the whole world as a whole, gbogbo tí ayé tó nílò, gbogbo tí ènìyàn nílò, inú ilẹ̀ ni Ọlọ́run fi àwọn àṣírí yìí sí. Kò sí nǹkan kan tí ènìyàn máa lò láyé. There's nothing that human being will use that is not from the underground. Bóyá irin ni o, bóyá góòlù ni o, bóyá òkúta iyebíye ni o, gbogbo ohun tí ènìyàn máa lò láyé láti gbé ìgbé ayé gbádùn, òun ló wà ní orí ilẹ̀ tí a wà yìí.
orílẹ̀ tí a wà yìí ibẹ̀ náà ní epo rọ̀bì ló ti ń jáde. ọkọ̀ tí ẹ̀ ń gùn yẹn gbogbo tí wọ́n ń lò tó fi ṣe ọkọ̀ òfurufú ni o, ọkọ̀ ojú omi ni o, ọkọ̀ ojú orin ni o, inú ilẹ̀ ni. nítorí pé ilẹ̀ ó ṣe pàtàkì fún ìgbé ayé wa. ilẹ̀ ó ṣe pàtàkì fún ìgbé ayé tìwọ́ tó ń wò mí. ilẹ̀ ó ṣe pàtàkì fún orílẹ̀-èdè kọ̀ọ̀kan. bí orílẹ̀-èdè kan kò bá ṣe rere láyé, bí ó bá dá fún orílẹ̀-èdè kan, ilẹ̀ orílẹ̀-èdè yẹn ó ní ṣe pẹ̀lú ẹ̀. nítorí ẹni pé tábàtà ilẹ̀ jẹ́ nǹkan tí ó ní agbára. omi tí a ń mu, omi tí a fi ń kọ́lé, omi tí a fi ń wẹ̀, omi tí a fi ń ṣe gbogbo inú ilẹ̀ náà ló ti jáde wá. tó náà ni pé ilẹ̀ ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. bí ilẹ̀ bá ti ní wàhálà, ayé tàbí orílẹ̀-èdè tó wà ní ibẹ̀ ogan máa ní wàhálà. mo gbàdúrà wọ́n tó ń wò mí lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run, ọwọ́ ìyanu Ọlọ́run lórúkọ Jésù Kristi á bá ọ pàdé. mo ní ọwọ́ ìyanu Olúwa lórúkọ Jésù, mo ní yóò bá ọ pàdé. mo ní lórúkọ Jésù, mo ní ayé rẹ, mo ní kò ní rí bákan náà mọ́. mo ní ayé rẹ ní orúkọ Jésù, mo ní kò ní rí bákan náà mọ́. mo ní ayé rẹ lórúkọ Jésù, mo ní kò ní rí bákan náà mọ́. lẹ́yìn mẹ́sẹ̀jì yìí lórúkọ Jésù wàá rí ọwọ́ Ọlọ́run. mo ní wàá rí ọwọ́ Ọlọ́run, mo ní wàá rí ìyanu Ọlọ́run, mo ní wàá rí tóbi agbára Ọlọ́run. mo ní orúkọ Olúwa bí Olúwa ti ń bẹ láàyè, ní orúkọ Jésù ohun gbogbo tí ṣe tirẹ̀ Olúwa yóò ṣe ní àṣepé. ríbákàdà ayé màzéǹdèlíà, màkàdà ayé màzéǹdèlíà. ilé ayé nìkọ̀ọ̀kan tó ń gbọ́ mi, tó ń wò mí ní wákàtí yìí, tó ń fẹ́ àtúnṣe, ilé ayé rẹ tó ń fẹ́ àtúntò. mo ní ilé ayé rẹ, ilé ayé rẹ tó ń fẹ́ ọwọ́ agbá Ọlọ́run yẹn lórúkọ Jésù, Ọlọ́run yóò ṣe àtúnṣe lórí ẹ̀. mo ní Olúwa yóò ṣe àtúnṣe lórí ẹ̀. ìyẹn ni pé ohun tá à ń pè ní ilẹ̀ kì í ṣe nǹkan tí èyí gbọ́dọ̀ fi ọwọ́ yẹpẹrẹ mú. tó pé ètò Ọlọ́run ni pé láti inú ilẹ̀ òun ni ohun gbogbo tí ènìyàn nílò, òun ni yóò ti máa jáde tọ̀ ènìyàn wá. ìwọ àti èmi tí à ń gbọ́ yìí gangan ní àkókò yìí, a kọ wípé Ọlọ́run mú èrùpẹ̀ ilẹ̀, ó mọ èrùpẹ̀ ilẹ̀, ó mọ ènìyàn wà ní gidigbi tí ò sí ìmísí. ìyẹn pé nínú èrùpẹ̀ òun ni a ti mú èmi àti ìwọ jáde. so ìwọ tó ń wò mí, ilẹ̀ ni ìwọ náà. èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ilẹ̀ ni mí. tó dẹ̀ ni pé bí ilẹ̀ ayé ènìyàn gan tó bá wà ní abẹ́ àkóso ègún àti èpè, irú ìgbé ayé bẹ́ẹ̀ ó máa ní wàhálà. irú ìgbé ayé bẹ́ẹ̀ á kún fún ìdààmú. irú ìgbé ayé bẹ́ẹ̀ á kún fún ìṣòro. nínú ìwé Genesis 3:17 á rí pé nígbà tí Ádámù àti Éfà tí wọ́n ṣẹ̀ sí Ọlọ́run, tí wọ́n sì lòdì sí Ọlọ́run, ohun tí wọ́n sọ fún wọn ni pé òun fi ilẹ̀ bú nítorí tiwọn. tẹ́ bá ka Genesis 3:17 lọ sí ìsàlẹ̀, Ọlọ́run fi ilẹ̀ bú nítorí tiwọn. ó ní pé nínú ìṣòro àti ìdààmú òun ni wọ́n máa jẹ ní gbogbo ayé wọn. ó nínú wàhálà àti ìdààmú òun ni wọ́n máa jẹ ní gbogbo ọjọ́ ayé wọn. ó ní ẹ̀gún ojú àsìkò ni ojú máa wù jáde fún wọn. ó ní ẹ̀gún òun yóò máa wù jáde fún wọn. ẹ̀wà wù kẹ́bẹ̀ yẹn láti ìgbà yẹn látàkó yẹn lọ, ó ní wàhálà àti ìdààmú ó ti dé bá ayé. nítorí pé Ọlọ́run sí ni Ọlọ́run fi ilẹ̀ bú. Ọlọ́run fi ilẹ̀ bú. ìwọ́n tó ń wò mí wákàtí yìí, mo fẹ́ kí I want you to examine your situation. Just examine your situation. If things are not going the way it should be, that means your land,
which is you. Ìwọ gẹ́gẹ́ tó èyí pé ilé ayé rẹ ó nílò ìfọwọ́kàn Ọlọ́run. Ilé ayé rẹ ó nílò ìfọwọ́tọ́ Ọlọ́run. Ẹ kò ṣe sọ lọ. Ó ní pé cause is the ground for thy sake. In sorrow shalt thou eat of it all the days of thy life. Ìdí pé Ọlọ́run ní pé ìṣòro onílẹ̀ máa mú wá fún Ádámù àti Éfà. Ìdààmú àti wàhálà tó máa dé bá wọn. Wọn ò ní jẹ oúnjẹ àlàáfíà, ṣùgbọ́n wọ́n máa jẹ oúnjẹ ẹ̀gún. Bí o mọ̀ wọ́n tó gbóná náà ní wákàtí yìí, bóyá oúnjẹ ìṣòro ló ń jẹ, bóyá ilẹ̀ ayé tirẹ̀ kò sí ẹ̀mú rere jáde, bóyá ilẹ̀ ayé rẹ kò mú èso rere jáde. Ní òní, ọwọ́ agbá Ọlọ́run, ọwọ́ àṣẹ Ọlọ́run lórúkọ Jésù abayé rẹ pàdé. Now, kí ni Ọlọ́run wá sọ fún nípa orílẹ̀-èdè Nàìjíríà? Orílẹ̀-èdè tí ìtàjẹ̀sílẹ̀ láì nídìí, ẹgbẹ́ mi dáadáa, ìtàjẹ̀sílẹ̀ láì nídìí. Ṣé ẹ pé ó ṣeéṣe kí ìtàjẹ̀sílẹ̀ kó wà ní orílẹ̀-èdè? Bóyá ogun wà. Bí ogun bá wà, ó ṣeéṣe kí ìtàjẹ̀sílẹ̀ kí ó wà. Ṣùgbọ́n tí ò bá sí ogun, tí ò sí wàhálà, tí ò sí ìdààmú, tó jẹ́ pé àwọn kan ni wọ́n kàn jókòó lẹ́rù wípé àwọn fẹ́ dá àwọn ènìyàn kan, àwọn fẹ́ dá àwọn ẹ̀yà kan, àwọn fẹ́ dá àwọn ẹnìkan lágara láti máa gbẹ̀mí àwọn ènìyàn. Àwọn tá a lè pè ní àwọn ènìyàn búburú, àwọn ẹni tá pé ẹ̀jẹ̀ ló máa ń wù wọ́n láti mu. A rí pé inú Ọlọ́run kò ní dùn sí irú eléyìí. Lónìí ní orílẹ̀-èdè wa ní Nàìjíríà, onírúurú ìṣẹ̀lẹ̀ ó ń ṣẹlẹ̀. Ẹ rí pé àwọn ènìyàn wọ́n kàn gbé àwọn ènìyàn, wọ́n gbé ọ sínú aginjù, wọ́n dẹ̀ pa àwọn ènìyàn. Àwọn ti jáde nínú ìṣẹ̀lẹ̀ báyìí, wọ́n ti give testimony pé àwọn kan wà, wọ́n máa ta apá àwọn ènìyàn, wọ́n máa ta ẹsẹ̀ àwọn ènìyàn. Ilé ìta pè ní ritual killings. Inú Ọlọ́run kò lè dùn sí orílẹ̀-èdè tí irú ìtàjẹ̀sílẹ̀ báyìí tí ó bá ti ń wáyé. Láìpẹ́ dábí ọ̀sẹ̀ tá lónú rẹ̀ lọ́wọ́ yìí, odó tó pa ìránṣẹ́ Ọlọ́run kan náà tó pa ní Taraba. Ẹ wo ẹ̀jẹ̀ àwọn ènìyàn tí àwọn ènìyàn ti ta sílẹ̀. Ẹ wo ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀, ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀, ẹ̀jẹ̀ àwọn olódodo, ẹ̀jẹ̀ àwọn ẹni mímọ́, ẹ̀jẹ̀ àwọn ènìyàn Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n ti tẹ̀jẹ̀ wọn sílẹ̀. Kí n sọ fún wa wípé inú Ọlọ́run ò dùn sí, inú Ọlọ́run kò dùn sí, inú Ọlọ́run kò dùn sí. Ẹ bá lọ sínú ìwé Genesis orí 4 ẹsẹ̀ 9 etí dé 12. The book of Genesis chapter 4 verse 9 to 12. Don't forget the topic that I'm treating this week is when a land is cursed. Nígbà tí a bá fi ilẹ̀ bú. Ìdí tí Ọlọ́run fi ilẹ̀ bú ni pé nígbà tí ènìyàn tí ó bá ṣe àìgbọràn sí àṣẹ Ọlọ́run, gẹ́gẹ́ bí Ádámù àti Éfà bó ṣe àìgbọràn sí àṣẹ Ọlọ́run, tí wọn ò tẹ̀lé ìtọ́ni àti ìdarí Ọlọ́run, tí wọ́n gbọ́ ohun ejò ju ohun tí òun Ọlọ́run lọ. Nítorí náà Ọlọ́run fi ilẹ̀ bú nítorí tiwọn. Bí orílẹ̀-èdè bá wà, bí ènìyàn bá wà tó bá kọ̀ láti gbọ́ ohun Ọlọ́run, tó bá kọ̀ láti ṣe ìfẹ́ Ọlọ́run, Ọlọ́run lè fi ilẹ̀ bú nítorí ti ẹni yẹn. Ayé kan ni ó lè gba ìfibú nítorí ìgbé tó ń gbé. Bẹ́ẹ̀ ni ìlú tàbí orílẹ̀-èdè Ọlọ́run lè fi ilẹ̀ bú nítorí
orílẹ̀-èdè bẹ́ẹ̀ ẹni ká sínú ìwé mímọ́ nínú ìwé Genesis orí 4 ẹsẹ̀ 9 títí dé 11 níbẹ̀ yẹn a rí pé Kéènì àti Ébẹ̀ tẹ̀gbọ́ntàbúrò ni wọ́n lè wà rú ẹbọ sí Ọlọ́run, wọ́n rú ẹbọ sí Ọlọ́run. Ẹbọ ìkíní gbà, ẹbọ ìkejì Ọlọ́run kọ̀ ẹbọ ti Kéènì, ṣùgbọ́n inú Kéènì inú rẹ̀ ò dùn wípé Ọlọ́run tẹ́wọ́ gba ẹbọ àbúrò òun ti ṣe Ébẹ́lì. Kí ló ṣe ni pé ó tẹ̀lọ sínú igbó. Kéènì ó lè pa Ébẹ́lì. Ìgbà tó pa Ébẹ́lì tán Ọlọ́run wá bèèrè lọ́wọ́ pé ìwọ Káínì níbo ni àbúrò rẹ wà? Ó wá sọ fún mi pé ṣé o fi mi ṣe olùṣọ́ arákùnrin mi, ṣé o fi mi ṣe olùṣọ́ arákùnrin mi ni? Àdí pé kí lọ́rùn ṣe ni pé Ọlọ́run wá ó fi ègún ó fi sórí orí Káínì. Ọlọ́run dẹ̀ fi ilẹ̀ bú nítorí tiẹ̀, torí pé kí ni Ọlọ́run sọ fún Káínì wípé ẹ̀jẹ̀ arákùnrin rẹ, ẹ̀jẹ̀ tó ta sílẹ̀, ẹ̀jẹ̀ arákùnrin rẹ Ábẹ́lì tó ta sílẹ̀, ó ń kígbe pè mí ní ìgbà gbogbo tó ń béèrè fún ẹ̀san. Ẹ̀jẹ̀ Ébẹ́lì ó ń kígbe sí Ọlọ́run, ó ń béèrè fún ẹ̀san. Ìyẹn ni pé orílẹ̀-èdè tí ìtàjẹ̀sílẹ̀ bá ti wà, tí wọ́n ń pa ènìyàn bí ẹni pa ewúrẹ́, tí wọ́n ń pa ènìyàn bí ẹni pa adìrẹ, irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ kò lè wà ní àlàáfíà. Irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ kò lè wà ní àlàáfíà. Ẹ̀jẹ̀ àwọn ẹni tí a ta sílẹ̀, ẹ̀jẹ̀ àwọn ẹni aláìṣẹ̀, ẹ̀jẹ̀ àwọn ẹni mímọ́, a máa kígbe tọ Ọlọ́run fún ẹ̀san ni. Máa ń bèèrè lọ́wọ́ wa gẹ́gẹ́ bí nìkankan every day every blessed day ó ní lẹ́ẹ̀mọ̀ gbọ́ pé wọ́n pa àwọn èèyàn, wọ́n pa ẹnìkan, àwọn tí wọ́n just innocent people that are working hard to earn a living, people that are living honest life, people that are going every day to make sure that they put food on the table of their family, people that are struggling to make an ends meet, and somebody from somewhere will just kill that person, anyhow. Do you know how many lives of men of God that have been taken in Nigeria? Ẹ wo ẹ̀jẹ̀ àwọn ẹni mímọ́, àwọn tẹ̀sẹ̀ sílẹ̀ sọ̀rọ̀ tó dá pé àwọn ẹni tó kàn lọ ní ìrìnàjò tiwọn, àwọn agbé wọn pa, wọ́n á dẹ̀ gbé òyìn lọ sínú igbó, wọ́n á dẹ̀ máa gé wọn lórí, wọ́n á máa ta páàtì wọn. Ẹ sọ fún mi pé nígbà tí Ọlọ́run bá lè fi Káínì, nítorí ẹ̀jẹ̀ nìkan ni o, nítorí ẹ̀jẹ̀ arákùnrin rẹ̀ Ébẹ́lì tí ó bá ka Ọlọ́run lára láti fi Káínì láti fi gégùn nítorí ẹ̀jẹ̀ ẹnìkan ṣoṣo, mélòó ni ẹ̀jẹ̀ ọgọ́rùn-ún àti ẹgbẹgbẹ̀rún àwọn ènìyàn èyí tá ti tẹ̀jẹ̀ wọn sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo bí ẹ̀jẹ̀ àwọn ènìyàn wọ̀nyí yóò ṣe máa kígbe tọ̀ Ọlọ́run lọ pé Olúwa gba ẹ̀san mi lára àwọn ọ̀tá mi. Because we cannot pretend that everything is good. We cannot pretend that there's no problem. We cannot pretend that it is normal. No, it is not normal. It is abnormal. Because let me tell you something. There is a gross darkness over the country of Nigeria. Ìwọ tó bá jẹ́ ní ẹ̀mí, tó bá jẹ́ ní ẹ̀mí, tó jẹ́ ní Ọlọ́run, tí ló bá ṣe ọ ní ojú, ó rí pé òkùnkùn ṣubúlẹ̀. Ní orílẹ̀-èdè Nàìjíríà, òkùnkùn ṣubúlẹ̀. Ìwọ tó ń gbọ́ mi tó ń wú mi ní àkókò yìí, bóyá ìwọ náà ó ti gbé ẹ̀mí ẹnìkan,
o ti gba ẹ̀mí ẹnìkan bí o ti gba ẹ̀mí ẹnìkan rí àbí o sì ń gbèrò láti gba ẹ̀mí ẹnìkan lọ́wọ́lọ́wọ́ báyìí. I beseech you in the name of the Lord. Tó o bá ń ṣe eléyìí inú Ọlọ́run ò lè dùn sí ọ nítorí pé ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ yẹn ó ń ké sí Ọlọ́run, ó ń ké tọlọ́run lọ, ó dẹ̀ ṣeé ṣe kó dé pé nítorí tìrẹ gangan kí ló kó sí o kó fi ilẹ̀ kó fi gégùn nítorí rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ogun ní àwọn èèyàn ń jà lónìí, ọ̀pọ̀lọpọ̀ ìdààmú ló dé bá àwọn ènìyàn lónìí tó jẹ́ pé ogun yẹn gẹ́gẹ́ kìí ṣe àwọn gẹ́gẹ́ ni wọ́n náà pinnu ogun yẹn, tó pé ogun àdáyébá ni, tó pé ogun àdélébá ni, nítorí pé bóyá ìdílé ìjọba wo orílẹ̀ ayé ẹ̀kọ́ béèrè àwọn béèrè lọ́wọ́ ara yín pé Olúwa, why did you allow this person to be going through all this problem? God, why did you allow? Why is this not your handmade person? Are you not the creator of this person? Ṣùgbọ́n tí wọ́n bá dá yín lò tó bá fi ní èsì pé ẹni tó ń wò yẹ bàbá ńlá rẹ̀ àìmọye ẹ̀mí ló sì kí ni o ló ti bọ́ lọ́wọ́ ẹ̀, àìmọye ẹ̀mí ló ti bọ́ lọ́wọ́ rẹ̀, àìmọye ẹ̀mí ló ti fi ṣòfò dànù, àìmọye àwọn èlò sí kí ni ló ti padànù. So àwọn ọmọ rẹ̀ á sí kí ni o wọ́n bẹ̀rẹ̀ sí ni wọ́n á jẹ ìyà yẹn nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń jìyà lónìí tí wọ́n ní ìṣòro tàbí ìdààmú tàbí ìpọ́njú ẹ̀kẹ́sà lè rí pé nídìílé mìíràn àwọn márùn lè kú tẹ̀léra wọn, àwọn ìdílé mi ta pé bóyá wọn ní wọ́n 40 bí ní wọ́n 50 wọ́n fẹ́ kú pípípípípípí léra wọn nítorí pé ègún á ti fi ilẹ̀ gégùn nítorí tiwọn pé ní orílẹ̀ ayé yìí o wọn ò sí kí ni o wọn ò ní tọ́jọ́ wípé wọn ò ní darúgbó nítorí pé bàbá ńlá wọn ó ti sí kí ni o ó ti bà yí àwọn ènìyàn jẹ́. Ìdí ni mo fi ń rọ̀ ní wákàtí wọn tó ń gbọ́ mi pé tí a bá fi ilẹ̀ bú when a land is cursed, I'm telling you, any land that is cursed can never bring any good thing. Ilẹ̀ ayé táwọn ti fi bú kò sí oore kan tí ó lè ti inú rẹ̀ yẹn jáde. Ẹ̀gún àti òṣùṣú olóba àti bẹ̀ jáde. Just as God caused that land, caused the ground on behalf of Adam and Eve. Ayé tí Ọlọ́run ti fi ilẹ̀ ayé bẹ́ẹ̀ bú ní pé kò lè sí oore kan kí ni o tí a hù jáde ní ibẹ̀. Ó ní ẹ̀gún àti òṣùṣú olóba kí ni o ló máa jẹ oúnjẹ fún wọn. And the land was barren. Ilẹ̀ yẹn ó jẹ́ ilẹ̀ tàbí kò kí ni o tí ò mú oore kan jáde. Ṣé àgbà àwọn ilẹ̀ kan wà tàbí kò sí kẹtẹ gbèsè ilẹ̀ yẹn tó máa wù, kò sí àwọn ilẹ̀ kan wà bẹ́ẹ̀ kò sí kẹtẹ gbèsè orí ilẹ̀ yẹn kò ní mú kankan jáde, kò ní mú kankan rí jáde torí pé irú ilẹ̀ bẹ́ẹ̀ àti kí ni o àti fi bú. Mo gbàdúrà lónìí lórúkọ Olúwa Ọlọ́run ọmọ ogun, bóyá àwọn tó ń wò mí lọ́wọ́ báyìí àbí àwọn tó ń gbọ́ mi lọ́wọ́ báyìí bóyá kò sí ẹ̀sùn orí kan tó ti ilẹ̀ ayé rẹ jáde. Maybe your land is barren. Your life is barren. Your land is not productive. Your land is like living in a desert. As the Lord liveth, God Almighty, God Adonai, will surely meet you and heal your land in the mighty name of Jesus. As I was saying, you see, the land of Nigeria needs healing. And this healing that I'm talking about needs an urgency. Ilẹ̀ Nàìjíríà ó nílò ìwòsàn kí oore tí Ọlọ́run ní ìpinnu fún ní Nàìjíríà kó lè bá wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n
a gbọ́dọ̀ dẹ́kun ìtàjẹ̀sílẹ̀, a gbọ́dọ̀ dẹ́kun ìtàjẹ̀sílẹ̀. Ohun tó bá máa ná ìjọba orílẹ̀ Nàìjíríà, a gbọ́dọ̀ dẹ́kun ìtàjẹ̀sílẹ̀, nítorí pé ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ wọ̀nyí ó kígbe tọ̀ Ọlọ́run lọ. Nígbà tí orílẹ̀-èdè bá wà, àwọn tó jẹ́ graduate ọmọ tó lọ sí yunifásitì tó ka ìwé jáde, tó wá padà wá di ọ̀kadà driver, tó gbèsè lọ́n gun ọ̀kadà, graduate ẹlòmíì á tó fakọ sí advertise ọ̀rùn to show that he is educated. ìyẹn pé nígbà tí a bá ti fi ilẹ̀ bú, kò sí oore kan tí ó máa tibẹ̀ jáde, ẹ̀gún àti èṣùṣù ló máa ti ilẹ̀ bẹ̀ jáde. alẹ́bàá wípé ṣe bí epo rọ̀bì wà ní Nàìjíríà, òótọ́ ni, thank God we have oil, but that oil now has turned into a curse. Epo ẹgbẹ́ sí ni ó ti di ègún fún wa gangan báyìí ní Nàìjíríà báyìí. Epo gangan ó ti di ègún, ó ti di ègún. Because despite the fact that we have oil, still Nigeria is still in problem. Àwọn onílé tí epo wọ̀ tó ti Nàìjíríà wọ́n wà ní àlàáfíà, àwọn ọmọ onílù wọn ó wà ní àlàáfíà, wọ́n ń jayé, wọ́n ń gbádùn. They have social security. All the Arab oil states, they have social security. But kí ni wàhálà tí wà ní Nàìjíríà? Nítorí pé a ti fi ilẹ̀ bú ni. Tí a bá fi ilẹ̀ bú fún orílẹ̀-èdè kan, kò sí ìgbà tó lè lè ṣe, kò sí agbá tó lè ṣà, tágbé askini o á ní ìtumọ̀. Ẹni ká sí ibìkan nínú Bíbélì, káwò kan tí ó ṣẹlẹ̀ níbẹ̀, káwò kan tí a lè ṣe láti fi ran orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́. Torí pé ìwọ àti èmi a ní ojúṣe láti ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìwọ gẹ́gẹ́ fúnra rẹ ó ní ojúṣe láti ṣe fún ayé rẹ kó lè bá ní ìtumọ̀. Ṣẹ̀gbẹ́ ọmọkùnrin kan wípé Olúwa tó nílẹ̀ wá la ilẹ̀ mi kọjá, Olúwa tó nílẹ̀ wá la ilẹ̀ mi kọjá, la ilẹ̀ mi kọjá káyé mi kó lè dára, la ilẹ̀ mi kọjá o káyé mi kó lè nítumọ̀, Ọlọ́run tó nílẹ̀ wá la ilẹ̀ mi kọjá. Ọlọ́run láti la ilẹ̀ ayé rẹ kọjá. Tí wọ́n fẹ́ gbé ìgbé ayé tó ní ìtumọ̀, tí ayé rẹ bá fẹ́ jẹ́ ilé tí yóò mú oore jáde, Ọlọ́run ọmọ ogun láti la ilẹ̀ ayé rẹ kọjá. Ọlọ́run láti ṣe àtúnṣe kankan nínú ilẹ̀ ayé rẹ. Tó bá lè ti ṣe eléyìí, ó rí pé ohun gbogbo á bọ̀ sípò, ìgbé ayé rẹ á rọ̀ ẹ́ lọ́rùn, gbogbo ogun ìnira yẹn á dópin, gbogbo ogun àìsàn yẹn á dópin, gbogbo ogun àìrọ́mọbìnrin yẹn á dópin, gbogbo àìríjẹ àìrímu rẹ á dópin, gbogbo ọ̀nà tó ti dí mọ́ ọ̀nà yá sí o á là. Ṣùgbọ́n tí a bá fi ilẹ̀ bù fún ènìyàn, jẹ́ kí n sọ fún ẹ pé ibù gan ajá máa rí ẹni yá sí o a máa gbó, ajá máa rí ẹni yá sí o a gbó ẹni yẹn, ewúrẹ́ gan máa rí ẹni yẹn a fẹ́ kàn án wípé ìwọ yìí ẹni tí Ọlọ́run bínú sí ni ọ́. Lórúkọ Jésù lónìí mo ní ìbínú Ọlọ́run lórí rẹ ó dópin, mo ní ìbínú Ọlọ́run lórí rẹ ó dópin, ìbínú Ọlọ́run lórí ìdílé rẹ ó dópin, mo ní ìbínú Ọlọ́run lórí àwọn ọmọ rẹ ó dópin, gbogbo ìgún àdáyébá, gbogbo ègún tó mọ̀ nípa rẹ̀ tó jẹ́ pé láti ọwọ́ bàbá ńlá òun ló ti tẹ̀ ẹ̀wọ́ lára, tó kó ní pé èmi ni Ọlọ́run ti máa ń gba ẹ̀san láti ìran kìíní ti dé ìran kẹrin. Bóyá ẹ̀san ìran kẹrin ni ìwọ̀n jíjà rẹ̀ lọ́wọ́ báyìí, mo ní lórúkọ Jésù Ọlọ́run máa tú ẹ sílẹ̀, mo ní Olúwa máa tú ẹ sílẹ̀, mo ní bóyá ilẹ̀ ìdílé yín òun láti fi bú pé kò ní sí arúgbó ní ìdílé yín.
pé kò ní sí arúgbó tí ó tẹ ọ̀pá nídìílé yín bí a ti filẹ̀ bú nítorí tí mo gbàdúrà lórúkọ Jésù tó pé òun gbọ́ mi ní wákàtí yìí tó pé ọ̀rọ̀ yìí jáde sí ọ mo gbàdúrà lórúkọ Jésù ègún yẹn Olúwa máa mú kúrò. Bóyá a ti filẹ̀ bú nítorí tí ìdílé rẹ pé ìpọ́jú àti ìdààmú òun ẹ̀ máa wà bí Olúwa ti ń bẹ tí ẹ̀rọ kò yí padà tó ń gbọ́ ní wákàtí yìí mo ní ẹ̀gbọ́n àti ìpín yẹn ẹ̀jẹ̀ Jésù kó parẹ́. When a land is cursed, one thing about God is this. Ohun kan nípa Ọlọ́run ni pé Ọlọ́run máa fẹ́ kí acknowledge tó bá ṣe àṣìṣe tó bá realize pé a ti ṣe àṣìṣe kan ohun tó ń ṣẹlẹ̀ sí wa yìí. When you look at your family setup, when you look at your own personal life, and even as a country, when a country realized that Father God, we have wronged you, we have disobeyed you, we have sinned against you, and you are able to come back to God. Ó pé bí àwọn ènìyàn mi tá à ń porúkọ mi mọ́ tó bá rẹ ara wọn sílẹ̀ tó sì wá ojú mi ó ní èmi ò wo ilẹ̀ wọn sàn. Bí àwọn ènìyàn mi tá à ń porúkọ mi mọ́ bá rẹ ara wọn sílẹ̀ tó ń ké pè mí tó ń wá ojú mi ó ní èmi ò kíni o èmi ò wo ilẹ̀ wọn sàn. Ní pé Nàìjíríà gbọ́dọ̀ gbà wípé a ti ṣẹ̀ sí Ọlọ́run nípa ìtàjẹ̀sílẹ̀, ritual killings, aya killing, gbogbo àwọn ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tí a ta sílẹ̀ rẹ̀ yìí ó ń bí Ọlọ́run nínú. A gbọ́dọ̀ gbà wípé a ti ṣẹ̀ sí Ọlọ́run, a gbọ́dọ̀ tọ́lọ́run wá ní òtítọ́ àti ní òdodo. Ẹ jọ̀wọ́ mẹ́sẹ̀gì yìí ẹ bá mi share rẹ̀. This message must get to the authority. Ẹ jẹ́ ká ya ọjọ́ kan sí ọ̀tọ̀ ọjọ́ kan kí gbogbo Nàìjíríà àti ẹlẹ́sìn Mùsùlùmí ni o àti ẹlẹ́sìn ìgbàgbọ́ ni o gbogbo wa pátá ọjọ́ kan ṣoṣo ká yà sọ́tọ̀ ká sọ di a day of atonement. A day of atonement. Gẹ́gẹ́ bí Amẹ́ríkà tẹ́ ya ọjọ́ kan sọ́tọ̀ tẹ́ ń pè ní Thanksgiving day. Ọjọ́ kan wọ́n yà sọ́tọ̀ Thanksgiving. Ẹ̀yà ọjọ́ kan sọ́tọ̀ ní Nàìjíríà. Èmi ò sọ nípa pé kó jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì nìkan àti gbogbo Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí ni o gbogbo ẹni tó ti jẹ́ ọmọ orílẹ̀ Nàìjíríà ká ya ọjọ́ kan sọ́tọ̀ ká máa fi ké pe Ọlọ́run pé Olúwa ọjọ́ yìí ọjọ́ ìyàsọ́tọ̀ fún Ọlọ́run láti ké pe Ọlọ́run. Ẹ rí i pé ayé Nàìjíríà máa yí padà. I'm telling you the truth. Ẹ wo Nàìjíríà àìmọye àwọn pòfẹ́sọ̀ àwọn onímọ̀ ìjìnlẹ̀ tí ọpọlọ wọn pé ṣùgbọ́n wọ́n wà underrated compare with Western world professors. Kí ló dé? Àwọn èèyàn kígbe pé ṣé wàhálà ni ṣé láti jẹ́ ọmọdé Nàìjíríà ṣé ègún ni fún àwọn pé àwọn jẹ́ ọmọdé Nàìjíríà. Mo gbàdúrà lónìí agbára tó lọ fẹ́ láti gbé ìgbésẹ̀ tó yẹ lórúkọ Olúwa Ọlọ́run máa fi fún wa. Nínú ìwé ọba kejì 2 Kings chapter 2 verse 19 to 22 ìlú kan bẹ tá à ń pè ní Jericho. 2 Kings chapter 2 verse 19 to 22 ìlú Jericho yìí ó jẹ́ ìlú tí ó tẹ́jú, ó jẹ́ ìlú tí ó dára. Bíbélì sọ fún wa pé àwọn aráàlú yẹn gan wọ́n confirm ẹ̀. Ẹ jẹ́ ká sínú inú ibẹ̀ yẹn, ẹ jẹ́ ká síbẹ̀ yẹn ìwé ọba kejì 2 Kings chapter 2 verse 19 to 22 ìwé ọba kejì chapter 2 verse 19 to 22 2 King chapter 2 verse 19 to 22 kí ló ṣẹlẹ̀ níbẹ̀? Torí pé bí a bá dákẹ́
gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run ó ń bọ̀ wá bá àwa náà o. Bí a bá dákẹ́ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìrìjú Ọlọ́run ó ń bọ̀ wá bá àwa náà. Ìdí nìyẹn pé a ò lè dákẹ́. Tó bá jẹ́ pé lọ́wọ́ ọ̀rọ̀ Nàìjíríà a lè sinmi. A máa bá Ọlọ́run sọ̀rọ̀, àwọn sì máa bá àwọn tó wà ní orí ìjọba a máa bá wọn sọ̀rọ̀ ni. Tó pé èmi tí mo sọ̀rọ̀ yìí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni mí. I can never deny it. Ọmọ Nàìjíríà àbí kí ni mo sọ lẹ́nu yìí? Yorùbá ni mo sọ lẹ́nu yìí. So ìtọ́ bá dé bá ojú ó dé bá imú ó dé bá gbogbo wa náà ni. Torí pé àtúndà àtọ́lẹ́dì pé nítòótọ́ ìgbà tí wọ́n ń ṣẹlẹ̀ tí kò ṣẹlẹ̀ ẹ lọ sínú ìwé ọba kejì 2 Kings chapter 2 verse 19 to 22 ẹ jẹ́ ká kà á kó lè bá yé wa. Ẹ máa gbọ́ wọ́n ní àwọn ọkùnrin ìlú náà sì fún wòlíì Èlíṣà pé àwọn ọkùnrin ló sì fún Èlíṣà pé kíyèsí ìtẹ̀dó ìlú yìí dára bí olúwa mi ti rí, ṣùgbọ́n omi burú ilẹ̀ sì sá. Wọ́n pé ìtẹ̀dó the appearance of that country Jericho was good. Everything around that country looked normal. ṣùgbọ́n abájọ olórin pé ní ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi èmi kò fẹ́ mọ́ látòní lọ ọba tó wo ṣùgbọ́n Jábésì wo ṣùgbọ́n ayé mi. Ṣùgbọ́n tó wà nílùú ẹni pé omi ibẹ̀ burú, omi ìlú yẹn ó burú, bẹ́ẹ̀ ni ilẹ̀ ẹbẹ̀ ó sá. Nígbà tí wọ́n rí omi ìdò ṣe é mu. Èkejì ni pé ilẹ̀ orílẹ̀-èdè yẹn kò ṣe é gbé nǹkan sí. Ó wà ní ìdààmú àti wàhálà. Thank God for that divine timely intervention. Tó pé àwọn arákùnrin ìlú yẹn wọ́n rí pé ìlú àwọn ó nídìí ìwòsàn, wọ́n rí pé ìlú àwọn ó nídìí ìdáǹdè. Wọ́n dẹ̀ rí ìránṣẹ́ Ọlọ́run, wọ́n wá lọ kò tí lè pé ìránṣẹ́ Olúwa wòlíì Ọlọ́run alààyè ó gbọ́dọ̀ lọ láì jẹ́ pé ó ṣe kan sí ìlú wa yìí. Ìtẹ̀dó Olúwa dára, ìtẹ̀dó Olúwa ó wuyì, orúkọ Olúwa ó lọ káàkiri gbogbo ayé. Ṣùgbọ́n tó wà bẹ́ẹ̀ ni pé omi ìlú wa ò ṣe é mu, bẹ́ẹ̀ ni ilẹ̀ ìlú wa ó ṣá, ni pé ilẹ̀ ìlú wọn kò mú oore jáde, kò mú oore jáde. Bí ilẹ̀ ìlú kan bá ti ní wàhálà tó báyìí kí wọ́n gbìn nǹkan kó mú 100 jáde á mú 3 jáde, 3 ló máa mú jáde, tó kó mú 100 jáde á mú 3 jáde. Ìyẹn ni pé ìlú yẹn ìlú ilé ìsìnkú ni ó lọ sẹ́yìn. Mo gbàdúrà lórúkọ Jésù, Nigeria will move forward in the mighty name of Jesus. Nigeria will go higher in the mighty name of Jesus. No more backwardness for Nigeria in the mighty name of Jesus. Forward ever in the mighty name of Jesus. And for those of you watching this program live, no more backwardness for you in the mighty name of Jesus. Forward ever for you in the mighty name of Jesus. Mo ní ilẹ̀ ayé rẹ tó sá lórúkọ Jésù kó gba ọ̀rá, kó gba ìsọdọ̀tun, kó gba ìwòsàn, kó gba ìdáǹdè. Everything about you that is barren, physically or spiritually, maybe your account is barren. By the power, by the authority of God Almighty, God will prosper you in the mighty name of Jesus. God Almighty will lift you up in the mighty name of Jesus. Kí ni wòlíì yẹn wá ṣe? Ó sì wí pé mú àwo kòtò tuntun kan fún mi wá, sì fi iyọ̀ sínú rẹ̀. Wọ́n sì mú tọ̀ wá. Ó ní pé ẹ mú àwo kòtò kan wá, ẹ mú iyọ̀ wá, ẹ fi iyọ̀ sínú àwo kòtò yẹn, ẹ mú wá. Kí ló ṣe? Ó ní ó sì jáde lọ sí ibi orísun omi náà, ó sì da iyọ̀ náà síbẹ̀. Ó sì wí pé báyìí ni Olúwa wí, èmi sí àwo tó mi wọ̀nyí láti yín lọ kì yóò sí ikú mọ́ tàbí aṣálẹ̀. Rẹ́bàkàyà mazuntolia wòlíì pé ó mú omi yẹn ó lọ sí orísun omi yẹn, ó da iyọ̀ yẹn síbẹ̀, ó sì sọ àsọtẹ́lẹ̀ pé kò ní sí ikú mọ́. tó pé omi yẹn ó mú ikú bá àwọn ènìyàn, omi yẹn ó mú ẹ̀san bá àwọn ènìyàn ò jẹun jẹ àlàáfíà, wọn ò mú omi àlàáfíà, ìyàn wà lórílẹ̀-èdè yẹn,
ó sì wo ilẹ̀ yẹn ó wò sàn. Èmi náà gbàdúrà lónìí níbi tí orísun ogun Nàìjíríà wà, níbi tí orísun ogun ayé wa àti ẹ̀mí wà, tó ní ìwòsàn ní orúkọ Jésù. Agbára Ọlọ́run kó lọ wo ibẹ̀ sàn. Mo ní àṣẹ Olúwa kó lọ wo ibẹ̀ sàn. Ó ní pé bẹ́ẹ̀ ni a ṣe àwòtán omi náà títí di òní olónìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Èlíṣà tí ó sọ. A ṣe àwòtán omi yẹn. Mo gbàdúrà lónìí lórúkọ Jésù. Ìwọ tó ń wò mí sẹ́, mo ní àwòtán ìṣòro ayé rẹ lórúkọ Jésù kó ṣẹlẹ̀. Mo ní àwòtán àìbímọ rẹ, àìwòtán àìláyọ̀ rẹ, gbogbo ilẹ̀ ayé tó ń wò mí tí ò mú oore jáde láti January títí di òní ní the last Saturday in the month of August. By tomorrow we are entering into the last quarter of this year, and since January till now you have nothing worthy to point at. Kò sí kankan tó tọ́ka sí pé o ṣe. Ní Olúwa ti ń bẹ tí agbára kò yí padà, Olúwa ti ń bẹ tí ẹ̀mí kò yí padà. Mo ní Olúwa yóò ṣe àwòtán ilé ayé rẹ. Mo ní Nàìjíríà, Olúwa yóò ṣe àwòtán ilé orílẹ̀ Nàìjíríà. Ohun gbogbo tó ti bàjẹ́ lórúkọ Jésù, Olúwa yóò ṣe àtúnṣe rẹ̀. Ṣé ẹ mọ̀ pé wòlíì Ọlọ́run yìí ó sọ àsọtẹ́lẹ̀ yẹn, ó sọ jáde ní ojú ẹsẹ̀ ó ní omi tí ò ṣe é mu ó di mímu. Ilẹ̀ tí wọ́n ti ń gbìkan sí tí ò mú ẹ jáde láti ọjọ́ yẹn lọ títí di òní yìí, ó ní ilẹ̀ yẹn kí ni ó gbà àtúnṣe. Ìyẹn ni pé a gbọ́dọ̀ gbà wípé kankan ń ṣẹlẹ̀. Àwọn ìgbàgbọ́ pé àwọn tó wà níta ẹ tó ya wèrè kò rí ara ẹ̀ gẹ́gẹ́ bí wèrè, òun náà rí ara ẹ̀ gẹ́gẹ́ pé òun jẹ́yàn gidi. Ṣùgbọ́n ní ọjọ́ tí ojú rẹ̀ bá là, tó bá rí ara rẹ̀ torí pé àkísà òun kó rọra, ọjọ́ ẹ̀ gẹ́gẹ́ kí ni ló gba ìwòsàn, ọjọ́ ẹ̀ ló gba ìdáǹdè. A gbọ́dọ̀ padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Nàìjíríà gbọ́dọ̀ padà sí ọ̀dọ̀ Ọlọ́run. A gbọ́dọ̀ mọ̀ wípé a ti ṣẹ̀ sí Ọlọ́run. Kò sí ogun àwáwí, kò sí ogun pé ẹlẹ́gbẹ́já ni. No. We have to come back to God and fight those people that are shedding the blood of innocent people unnecessarily. A gbọ́dọ̀ fi òpin sí ogun ìta ìjẹ̀ sílẹ̀, nítorí pé ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ yìí ó ń kígbe tọ̀ Ọlọ́run lọ ní ìgbà gbogbo. Ìran tó lọ fi hàn mí tí mo fẹ́ ṣíà pẹ̀lú wa, ó ní ẹjọ́ kí ni coat of arms Nigeria? Kí ni coat of arms Nigeria? Ẹyẹ ni, ẹyẹ eagle. Ọlọ́run wá fi eagle yẹn wá fi hàn mí nínú àdúrà tí mo gbà fún lóde Nàìjíríà. Ọlọ́run fi ẹyẹ eagle yẹn ó fi hàn mí. Ó ní kí ni ẹyẹ dáńpẹ́ ní ẹyẹ eagle, ẹyẹ igun yìí, igun tó pé nínú Bíbélì ó ní pé ẹ bá tó di Olúwa, ó ní wọ́n tọ́gbára wọn ṣe, ó ní wọ́n fìyẹ́ gòkè bí ẹyẹ ìdì. Ó ní coat of arms Nàìjíríà. Yẹn pé orílẹ̀-èdè tí ó yẹ kó máa gòkè, kó máa lọ sókè ni. Ṣùgbọ́n kí ló dé tí tó dé pé àfò sókè tá pé àkàrà kòrò náà ni? Kí ló dé pé àwọn orílẹ̀-èdè yòókù wọ́n ti lọ technologically, wọ́n ti lọ wọ́n ti fún wa sẹ́yìn. Àwọn orílẹ̀ pé ó yẹ ká máa kọ́ wọn, ká pé ẹ̀dọ́ tó wọ́n kọ́ wa. Kí ló dé tí ó fi rí bẹ́ẹ̀? Nínú ìrìnà tó lọ fi hàn mí ni pé mo wá rí ẹyẹ igu yìí, ẹyẹ ìdì yìí, mo wá rí wọ́n ti tu ìyá ara rẹ̀, wọ́n tu ìyá ara rẹ̀ tó bá lé síwájú kò lè fò mọ́, ọkàn rìn ni, ó tún dà nìkan kò sí ẹ̀rẹ́ rìn mọ́, ọkàn rápáládùn kan náà ni. Olúwa ní pé bí Nàìjíríà ṣe rí nìyẹn o. Ó ní ẹyẹ ìdì tí a fi ṣe coat of arms Nàìjíríà, ó ní ìtumọ̀. Ó ní kí ẹyẹ yẹn kó máa fò sókè. Ó ní ẹyẹ ìdì, ó jẹ́ ẹyẹ tó ní agbára, ó jẹ́ ẹyẹ pé ó lè lọ sínú afẹ́fẹ́ miles away tí ò ní sú, tí ò ní rẹ̀. Ó ní bẹ́ẹ̀ ló sì yẹ kí
ó ní àpẹẹrẹ Nàìjíríà ní ẹyẹ jẹ́, ó ní ṣùgbọ́n wọ́n ti tu ìyẹ́ rẹ̀, wọ́n ti tu ìyẹ́ rẹ̀, ó ti tu ìyẹ́ apá ẹyẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n the good news is this. The good news is that if you go back to God, tí a bá tọ̀ Ọlọ́run lọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ sọ pé àwọn tó bá dúró di Ọlọ́run pé wọ́n ò tọ́ agbára wọn ṣe, ó ní wọ́n fi ìyẹ́ gòkè bí ẹyẹ idì, ó ní wọ́n sáré kì yóò rẹ̀ wọ́n, ó ní wọ́n rìn, ó ní bẹ́ẹ̀ ni àárẹ̀ kì yóò mú wọn. ẹ pé tí Nàìjíríà bá padà tọ̀ Ọlọ́run lọ, tí wọ́n bá kí pé Ọlọ́run ní òtítọ́ sí ní òdodo, ẹyẹ idì wa tí wọ́n ti gé apá rẹ̀, ẹyẹ idì wa tí ò lè fò mọ́, agbágbára ọ̀tún. Nigeria will fly higher. Nigeria will go higher in the name of Jesus. I say Nigeria will go higher in the mighty name of Jesus. I pray and I prophesy as Prophet Elisha prophesied unto that river as Jericho, and there was a better change. There was a change, and the water becomes sweet, and the land becomes fertile, and the land becomes prosper. I speak as the oracle of God. I speak as the prophet of God. Ilẹ̀ Nàìjíríà lórúkọ Jésù, gbogbo ègbó ìtàjẹ̀sílẹ̀ lórúkọ Jésù kó dópin. Gbogbo wàhálà àti ìdààmú tí òtún Nàìjíríà kò lè débi tí àwọn akẹgbẹ́ rẹ̀ ní àgbáyé tí wọ́n dé lórúkọ Jésù, gbogbo ìdààmú yẹn kó kíni kó dópin lónìí. Nàìjíríà kó gba ìwòsàn. Ìwọ tó ń wò mí náà ní orúkọ Olúwa Ọlọ́run ọmọ ogun, mo ní ẹyẹ ìjì rẹ, ẹyẹ ìdì rẹ tó ti gé apá rẹ̀, tó ti gé ìyẹ́ rẹ̀ tí ò fi lè fò, mo ní lórúkọ Jésù kó gba agbára ọ̀tún, mo ní kó gba agbára ọ̀tún, mo ní kó gba agbára ọ̀tún. Now ẹ wọ́n ní wòlíì yẹn sì kíni kan o, wọ́n ní ó mú iyọ̀ ó fi sínú àwo kòtó, ó lọ dà sí orísun omi ìlú yẹn. Now kí ni Jésù sọ fún wa? Kí ni ìyẹn túmọ̀ sí? Ìwọ tó ń wò mí, kí ni ìyẹn túmọ̀ sí? Ẹ lọ wo ní ìwé Matthew orí 5 ẹsẹ̀ 13. ìwé ìrere Matthew orí 5 ẹsẹ̀ 13. Kí ni ìwé mímọ́ sọ fún wa? Matthew chapter 5 verse 13. Ẹ bá gbọ́n tó sọ, ó ní pé ẹ̀yin ni iyọ̀ ayé. Jésù wípé ẹ̀yin ni iyọ̀ ayé, ṣùgbọ́n bí iyọ̀ bá di òbu, kí ni a ó fi mú dùn? Kò ní láárí mọ́, bí kò sí pé a ó dàánù kí ó sì di ìtẹ̀mọ́lẹ̀ ní àtẹ́lẹsẹ̀ ènìyàn. Ní pé ìwọ àti èmi Olúwa kù wá ní iyọ̀ ayé. Ẹ rí pé iyọ̀ òun ni wọ́n fi ṣe àwòtán omi ilẹ̀ Jẹ́ríkò yẹn. Bẹ́ẹ̀ náà ni ìwọ àti èmi la jẹ́ iyọ̀. Bí ayé ò bá dára, bí Nàìjíríà ò bá dára, ó wà lọ́wọ́ ìwọ àti èmi. Bí gbogbo ayé àgbáyé tí ò bá dára, ó wà lọ́wọ́ èmi àti ìwọ, nítorí pé ó kù wá ní iyọ̀ ayé. Iyọ̀ tí wòlíì yẹn tí ó fi ṣe àwòtán omi ìlú yẹn, ó ṣàpẹẹrẹ èmi àti ìwọ. Ìwọ náà sá ipá tirẹ̀, ìwọ tó ń wò mí tó ń wò mí sá ipá tirẹ̀, ṣe ohun tó tọ́ àti ohun tó dára ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣe ohun tó tọ́ àti ohun tó dára. Ìwọ tó wà ní wà ní abroad, bí ọ wà ní Amẹ́ríkà ni, ọ wà ní Europe ni, ìwọ náà ṣe nǹkan tó dára. Mọ̀ sí nǹkan tí ó mọ bárúkọ Nàìjíríà jẹ́. Ohun tá à ń wí nìyí, wò aràn èmi ni o, aràn mi, ohun tí a fi rán mi ni mò ń jẹ́ iṣẹ́ rẹ̀ lọ́wọ́ báyìí. Kì í ṣe pé mò ń tà ti wá ojú ẹnikẹ́ni. Ohun tí a fi rán mi, iṣẹ́ rẹ̀ ni mò ń jẹ́ lọ́wọ́ báyìí. Ìwọ tó wà ní ibi tó wà, bí ọ wà ní Amẹ́ríkà, ọ wà ní UK, ọ wà ní Europe, ọ wà ní Ghana, ọ wà ní gbogbo ibi tó wà, ìwọ náà jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dáadáa. Jẹ́ iyọ̀ níbi tó wà, jẹ́ iyọ̀ tó ń ṣe àwòtán, jẹ́ iyọ̀ tó ń mú adùn bá àwọn ènìyàn.
má jẹ́ ẹni tí ó ń ba nǹkan jẹ́, má jẹ́ ẹni tó ń bẹ orúkọ Nàìjíríà jẹ́. Ẹgbẹ́ tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá lọ́rùn, ẹgbẹ́ tó ṣẹlẹ̀ láàrin 40 ni ogún mẹ́rin yes ogún mẹ́rin náà ni 40 láàrin 40 àwọn tí wọ́n ń wá ní ìlú Amẹ́ríkà tó wọ́n lu jìbìtì 77 òun ni ọmọ Nàìjíríà tó wà níbẹ̀. ṣe eléyìí mo kọ tó mú ìbá Nàìjíríà á lè máa pariwo ìjọba ní ọ̀dá, ìjọba ní ọ̀dá, ìjọba ní ọ̀dá, ìjọba wo ní ọ̀dá, ṣé wọ́n gangan dá ni? ṣé wọ́n gangan ṣe tó yẹ kó o ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà láti mú kí orúkọ Nàìjíríà kó kí ni o kó wà ní òkè? Èmi kì í ṣe òṣèlú o, and I don't belong to any political party, and nobody is financing me, no, but I'm declaring the word of God. I'm declaring the mind of God, that you and I must be that sort that will heal the land of Nigeria. We must be the sort that will heal the whole world. Ọlọ́run wẹ́n tí ó jẹ́ iyọ̀, Ọlọ́run wẹ́n tí ó sì ní iyọ̀, tí ó wo àwòtán orílẹ̀-èdè Nàìjíríà. Ìwọ tó jẹ́ ọmọ Ọlọ́run tí ó fẹ́ sí ipò ní ìjọba, bẹ́ẹ̀ lọ́wọ́ ara rẹ pé ṣé ó jẹ́ iyọ̀, ṣé ó jẹ́ iyọ̀, ó jẹ́ iyọ̀. Mọ̀ wípé tó bá jẹ́ ọmọ Ọlọ́run tó wà ní ipò àṣẹ, ó jẹ́ aṣojú Ọlọ́run níbẹ̀, ó jẹ́ aṣojú Ọlọ́run níbẹ̀. Ọlọ́run retí pé kí o sí ni o kó jẹ́ aṣojú rere, kó jẹ́ aṣojú rere, kó jẹ́ iyọ̀ níbi tí o wà. Ìwọ tó jẹ́ panel secretary ní kó jẹ́ iyọ̀ níbi tí o wà. Ìwọ tó jẹ́ minister tó jẹ́ ọmọ Ọlọ́run, o gbọ́dọ̀ jẹ́ iyọ̀ níbẹ̀. Ìwọ tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run gan níbi tó wà tó ti ṣiṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run, o gbọ́dọ̀ jẹ́ iyọ̀ níbẹ̀. Ṣùgbọ́n ó rí pé nígbà tí iyọ̀ tó bá ti di òbu, ẹ gbọ́, iyọ̀ tó ti di òbu, ǹjẹ́ ó lè mú adùn bá ohunkóhun mọ́? Ǹjẹ́ iyọ̀ tó ti di òbu, ǹjẹ́ ó lè mú adùn bá ohunkóhun mọ́? Ní pé ó ní pé irú iyọ̀ bẹ́ẹ̀ ó ti kúrò ní iyọ̀, ó ní ó ti di òbu, ó ní a ó dànù, yóò wá di kíni o, yóò wá di ìtẹ̀mọ́lẹ̀, yóò di ìtẹ̀mọ́lẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù, ò ní di ìtẹ̀mọ́lẹ̀. Mo ní ògo rẹ kò ní di ìtẹ̀mọ́lẹ̀, mo ní ayọ̀ rẹ kò ní di ìtẹ̀mọ́lẹ̀, mo ní gbogbo orísun ìkorò ayé rẹ lónìí lórúkọ Jésù ó ti dópin. Wo jẹ́ kí n sọ kíkà fún ẹni wákàtí, inú ọ̀run mi ó dùn sí ọ. I'm telling you that you are on this program today. God is happy with you. God Almighty is happy with you. God is very happy with you. Wo gbọ́ iṣẹ́ wòlíì tí Ọlọ́run kì í jẹ́ fún ẹ yìí. Wá omi níbi tó wà yẹn. Nísìnyí la máa bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Lọ wá omi, lọ wá omi, lọ wá omi. Bóyá inú abọ́ open plate. Bu omi kó wá mú iyọ̀, bú iyọ̀ sí. Bó ṣe ń gbọ́ mi yìí lọ ṣe lẹ́yìn program yìí, lẹ́yìn program yìí tó pé o wà lórí ètò ní wákàtí, tó pé o ní àǹfààní láti máa gbọ́ ní wákàtí. Mo kí ọ kú oríire tó pé Ọlọ́run fẹ́ ṣe iṣẹ́ agbára. Lọ bu omi yẹn, bù sínú abọ́ tó bá jẹ́ open plate, kó o fi iyọ̀ sí. Gbọ́ mi dáadáa, kó o fi iyọ̀ sí. Kó wá ka Psalm 24 sínú omi yẹn. Psalm 24 kó o kà sínú omi yẹn. Kó wá lọ sí iwájú ilé tàbí tó jẹ́ open place, kìí ṣe ní kitchen rẹ tàbí ní bathroom, no, open space. Kó o mú omi yẹn lẹ́yìn ìgbà tó bá ka Psalm 24 sí lẹ́ẹ̀bẹ́ta ní kó ka Psalm 24 sínú omi yẹn, omi tó ní iyọ̀ yẹn. Kó wá fífọ ẹsẹ̀ méjèèjì, kó wá wípé Olúwa láti òní lọ
gbogbo ibi tó bá ti fi ẹsẹ̀ mi tẹ̀ jẹ́ kí adùn kó máa jáde fún mi. rí mosquito ní àbáhárí bàṣátà kó wípé olúwa láti wákàtí lọ gbogbo ibi tí bá ti fi ẹsẹ̀ mi tẹ̀ jẹ́ kí ire jẹ́ kí ayọ̀ jẹ́ kí ìbùkún lédè yìí jẹ́ kí ó máa wá mi rí jẹ́ kí ire jẹ́ kí ayọ̀ jẹ́ kí ìbùkún lédè yìí jẹ́ kó jẹ́ tèmi gbogbo ibi tó bá wà ní àgbáyé orí kò ti ṣe léyìí look for just something like a plate, put salt inside the water and read Psalm 24 3 times. You can do it anytime, either in the morning, afternoon, at night, any time that it is convenient for you. But you need to pray and tell God, pé Olúwa olóòrè tí mo wà yìí sẹ́ gbogbo bí bá ti fi ẹsẹ̀ mi tẹ̀ jẹ́ kí ire bẹ̀ kó jẹ́ tèmi, jẹ́ kí adùn bẹ̀ kó jẹ́ tèmi, jẹ́ kí ìkorò kó dópin. Sọ pé Olúwa ilẹ̀ kò gbọdọ̀ bínú sí mi mọ́, ilẹ̀ kò gbọdọ̀ nira fún mi mọ́, jẹ́ kí ilẹ̀ kó yọ́nú sí mi. And let me tell you something, ilé tó kù nínú ọdún yìí, oṣù mẹ́rin tó kù nínú ọdún yìí, by tomorrow now we are going to enter into Ember month that we usher in another year 2020. Bí Olúwa ti ń bẹ tí agbá ẹ̀ kò yí padà, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ kò yí padà, eléyìí tó kù nínú ọdún yìí ní orúkọ Jésù ò ní mọ ìkorò. Mo ní ò ní jẹ ìkorò, mo ní wà ní fi ìkorò lọ ẹ́. Mo wí ni bí Olúwa ti ń bẹ tí agbá ẹ̀ kò yí padà. Ọlọ́run tó ń jẹ́ Àdónáì, Ọlọ́run tó ń jẹ́ èmi ni, Ọlọ́run kìkì ipá, Ọlọ́run kìkì agbára, Ọlọ́run kìkì àṣẹ, Ọlọ́run kìkì ìmọ́lẹ̀, Ọlọ́run ọ̀kan náà lánàá, ọ̀kan náà lónìí, ọ̀kan tí ayé ànípẹ̀kun. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, gbogbo tó ti sọnù, gbogbo tó ti bọ́ mọ́ ẹ lọ́wọ́, ní orúkọ Jésù ọ̀run yóò ṣàwárí ẹ̀. Mo ní ọ̀run yóò ṣàwárí ẹ̀, mo ní ọ̀run yóò ṣàwárí ẹ̀. Láti òní lọ lórúkọ Jésù ègún ayé rẹ ó dópin, mo ní èpè ayé rẹ ó dópin. Gbogbo ègún tó ń tẹ̀lé ọ káàkiri, gbogbo ègún tó ń tẹ̀lé ọ káàkiri, bóyá ìpele bàbá ni, bóyá ìpele ìyá ni, bóyá ìgúnlé bàbá ni, bóyá ìgúnlé ìyá ni, gbogbo tá a ti sọ sí orí ilẹ̀ yìí, tá a sọ sí orí ilẹ̀ pé níwọ̀n ìgbà wá sí ní orí ilẹ̀ wípé kí ọwọ́ ní tí ẹ ṣe ní orúkọ Jésù mo yí dànù, ní agbẹ̀jẹ̀ Jésù mo yí dànù. Gbogbo tá a fi bú nítorí tirẹ̀ ní orúkọ Jésù Kristi, lórúkọ bàbá ọmọ àti ẹ̀mọ́ agbá orí yí padà. Mo lórí àlàyé yìí lórúkọ Jésù wàá ṣe rere. Mo ní ẹ̀mí dúkùn ní wọ́n bá jẹ́ tirẹ̀, àlàáfíà ló máa jẹ́ tirẹ̀. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, kò yí padà. Ẹ má gbàgbé, ẹ jẹ́ kí a máa lórí program yìí, because very important program is coming on the way. And mo fẹ́ kí gbogbo wa ká wà ní ìṣọ̀kan. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ kò yí padà, ìyanu Ọlọ́run yóò ṣe àwárí ayé nìkọ̀ọ̀kan. Ẹ jọ̀wọ́ ẹ̀yin aláṣẹ ní Nàìjíríà, ẹ ya ọjọ́ kan sọ́tọ̀ o, ọjọ́ kan láti máa wá ojú Ọlọ́run, láti képe Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ń ṣe léyìí lórúkọ Olúwa, Nàìjíríà ó máa gbàgbára ọ̀tun, Nàìjíríà máa dé ibi gíga, ògo Nàìjíríà máa bú jáde. Ìwọ náà tó ń ṣe àmì yìí lórúkọ Jésù, ìṣe Nàìjíríà ó máa sojú ẹ̀. Ó ti jẹ ní Nàìjíríà, ó ti jẹ ìpọ́njú Nàìjíríà, lórúkọ Jésù wàá jẹ ọ Nàìjíríà. Mo ní èmi àti ìwọ a máa jẹ èrè Nàìjíríà. Gbogbo ẹ̀yin gómìnà tẹ́ ń ṣe ìfẹ́ Ọlọ́run lórúkọ Jésù Kristi, ọwọ́ Ọlọ́run ní orí kó àánú ayé yín. Lórúkọ Jésù ẹ ò ní dààmú, lórúkọ Jésù ẹ ò ní rí wàhálà. Most especially you Governor, His Excellency Governor Makinde, oh God bless you in the mighty name of Jesus. Agbára kò ní fi yín sílẹ̀, ẹ̀mí ọgbọ́n, ẹ̀mí ìmọ̀, ẹ̀mí òye sí lórúkọ Jésù kò fi fún yín. Lórúkọ Jésù àti ìgbìmọ̀ aláṣẹ yín lórúkọ Jésù Kristi ẹ ò ní rí wàhálà. Ọwọ́ Ọlọ́run kó wà nínú ayé yín, ìjọba yín kò ní wó, ẹ máa tẹ̀síwájú. Ó ti rí bẹ́ẹ̀, gbọ́ aláṣẹ ọ̀run ní orúkọ láti Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Till next week, when we are going to another new month, remain blessed and be good in the Lord in Jesus' name. Bye bye.